Mo kí wa, a kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Ah! Ọmọ ẹ̀dá dámọ̀. Èé ṣe tó ṣe pé nǹkan kan ò ní kọjá lẹ́gbẹ̀ẹ́ etí wa ká má rí ohun sọ sí. Ẹ jórí wa ọpẹ́ o. Ẹ bá já sí làákàyè kí ẹ já mọ ohun tá à ń ṣe. Ọ̀rọ̀ ládéládé ṣòro ó dá sí. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ lóyè ó ṣòro gbẹnubọ̀. Ìwọ tó wá múra kankan tó múra kókókó lórí ohun tí ó kàn lọ́wọ́ kí hàn lẹ́sẹ̀. Ṣé torí pé o fẹ́ trend? Káì. Ibi tí irin méjì bá ti jà, koríko bẹ̀ nìyà ó jẹ mọ̀nà káì. Ìwọ náà wá sọ̀rọ̀ ẹ di sọ̀rọ̀ ẹ dẹni tí wọ́n á fọ́n tatata lórí ọ̀rọ̀ tí ó kàn lọ́wọ́ kí hàn lẹ́sẹ̀. Ọ̀rọ̀ lọ́ba ṣe kí hàn. Ìjẹ́dílé yẹn a máa jọba bí. Tó o wá múra kókókó lórí ọ̀rọ̀ Aláàfin, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Àtọ̀rọ̀ ọba wa, kábíyèsí fún orí adé, Ọọ̀ni of Ifẹ̀, ọba tí Ifọ̀ bá jẹ. Tó wá múra kókókó lórí ọ̀rọ̀ wọn, dákun, èmi ń tiẹ̀. Àwọn ọba tẹ́ ń wò yìí, wọn ò bára wọn jà. Ìfẹ́ àti ìrẹ́pọ̀ sì ń bẹ láàrin wọn pẹ̀lú. Àwa ni kẹjá yára wa lọ́pọlọ. Àwa ni kẹjá sì làákàyè ká mọ ohun tá à ń ṣe. Ẹ má jẹ́ kí a ti ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ tí ó kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ kó ṣàkóbá fúnlé ayé wa. Ọ̀nà tá à ń lọ jìun, bẹ́ẹ̀ bá tán, ẹ bá rọ́bà, àrọ́bá sì rè bàbá àtàn ni. Tẹ́yìn bá fi ibìkan wò ó, tẹ́ bá wo ìgbésí ayé àwọn olórin wa nígbà kan. Àwọn tó jẹ́ àwọn bàbá wa tí wọ́n bẹ̀rẹ̀ orin fújì, ìyẹn bàbá wa Barrister pẹ̀lú bàbá wa Kollington. Láyé ìgbà náà, àwa náà gbọ́njú bá wọn lẹ́nu ìjà náà ni tí wọ́n máa kọrin ìbúbúra wọn. Ìgbà tó wá di ọjọ́ kan, ṣé mọ̀ pé bàbá wa Barrister ọ̀run re bàbá, wọ́n wá jáde lọ́jọ́ náà wọ́n ní pé tí bàbá wa Kollington Àyìnlá tí wọ́n bá lọ sí òde eré, kí wọ́n tó kúrò ni wọ́n ti pe àwọn ibi táwọn ti pàdé táwọn ti ṣe fàájì. Síbẹ̀síbẹ̀ wọ́n sì ń búra wọn. Ṣẹ̀rí pàwọ́ la mọ ohun tá à ń ṣe. Ìgbà tó tún kúrò lórí tiwọn, ó bọ́ sórí Alhaji Wasiu Alabi Pasuma pẹ̀lú Alhaji Saheed Osupa. Àwọn náà tún bẹ̀rẹ̀ ìjà. Wọ́n kọrin èébú, wọ́n fi ń búra wọn. Wọ́n mọ ibi tí wọ́n ti ń pàdé. Ibi wọn mọ ibi tí wọ́n ti jọ ń ṣe fàájì tí wọ́n bá kúrò ní patí tán. Ṣùgbọ́n àwa la mọ ohun tá à ń ṣe. Àwa la wá sọ di odi lásọ dìde àyèdè láàrin ara wa. Ta ní gbá wọn náírà tí ò sí ohun tó kàn wá níbẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Torí pé ibi tí irin méjì bá ti jà, koríko bẹ̀ nìyà ó jẹ o. Ìwọ tó bá dá sọ̀rọ̀ tí ó kàn, ọ̀rọ̀ tí ò yẹ kó dá sí tó gbẹnubọ̀. Tó bá di àsìkò tí wọ́n bá yí ilé ọ lórí, ó jẹ mẹ̀nẹ̀ sí àyà.